Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ríran, ìwọ ni kọ́kọ́rọ́ tí mo fi ṣílẹ̀kùn, ìwọ lórin tí mo ń kọ. Iná ayé ẹ ò jẹ́ kójú mi Olúwa, kíní mo ní tí mo lè mú wá o. Ó tún mú wá náà nìyí, ọpẹ́ Olúwa tẹ́wọ́ gbà. Mo wólẹ̀ mo yìn ọ́ o bàbá, Ọlọ́run mi, Ọlọ́run mi, Ọlọ́run mi o, ìwọ ṣá lójú tí mo fi ríran, ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ṣílẹ̀kùn, ìwọ lórin tí mo ń kọ. Inú ayé ẹ ò jẹ́ kójú mi Olúwa, kíní mo ní tí mo lè mú wá o Jésù. Mo wólẹ̀ mo yìn ọ́ o bàbá, Ọlọ́run mi, Ọlọ́run mi ga. Èmi Tóyìn Lẹ́ṣin mo máa ga láyé, èmi náà á ga, ṣé wọn náà sọ tiẹ̀. Olówó ni Jésù, èmi náà máa lówó gidi gan ni. Orí owó ni mo gbé wáyé, ìwọ ń kọ́. Orí mi ń ṣorí olòṣì, orí àpèsìn lórí mi, orí tó ń péjọ bọ̀ ni, orí ọlá lórí mi. Mo ti mọ̀ látọ̀run wá, mo ti mọ̀. Ọlọ́run mi ga, èmi náà á ga. Olówó ni Jésù, èmi náà máa lówó. Abraham ga, Isaac ga, Jacob ga o. Èmi Olúwatóyìn mo máa ga láyé. Kò sí nǹkan tí Sátánì lè ṣe sí orí mi máa kàn ké. Èmi náà á ga, èmi náà máa lówó. Kí lẹ́mí mímọ́ Ọlọ́run ò lè ṣe, kò sẹ́ni tí wọ́n jùlọ bàbá. Àkọ́dá ayé, àṣẹ̀dá ọ̀run, ó tóbi títí gbogbo ayé ò gbà ọ́, ó fọ́run ṣètẹ̀, ayé wá dàpọ̀ tí ètì sẹ̀rẹ̀ bàbá. Èyí rẹ̀ ò ní tán lẹ́nu mi Ọlọ́run àgbáyé. Ní títọ́gbọ́n ò láfiwé, ní títagbára kò sẹ́ni tó kojú ẹ. Ta ló ń jọba pé ni níwájú ọba pànìyàn? Kí ló ṣú àti àjẹjámọ̀ níwájú ọba tó ń pàṣẹ àgbáyé? Olúwa, wọ́n kéré sí ọ láfiwé, wọn ò tó bẹ́ẹ̀, wọn lẹ́nu bẹ̀. Wọ́n kéré sí ọ láfijọ́ Olúwa, olúfìyìn ṣọlá, olúfìyìn ṣẹwà, olúfìyìn ṣògo, ọba tó ń jẹ tó ń mu nínú ìyìn. Mo gbé ọ̀gá. Kí ni wàá ṣe mí tèmi ò ní yìn bàbá? Ó ṣe wọ̀, ìyìn rẹ̀ tó mi bàbá jọ ń jẹ lọ. Àwọn áńgẹ́lì yìn Ọlọ́run wọn yó, orin tí wọ́n kọ láọ̀run a ò lè kọ láyé. Orí yìn ṣayọ̀ lọ́lọ́run, orí yìn ṣògo lọ́lọ́run. Gba ìyìn tuntun Olúwa, orin ọpẹ́ tuntun ò nínú 2026. Kó gbáyé mi ṣòwò ògo tó tayọ ọgbọ́n ìmọ̀ ẹ̀dá láyé. Bó ní ìrèsè bá lóun ò fi gbá mọ́, èyí tó ti fi ilẹ̀ kù ní parun. Bọ́lọ́run ò bá ṣoore fẹ́nìkẹ́ni mọ́, àwa tó ti ṣe fún a ò lè gbá kẹ́yìn. Gba ìyìn tuntun, orin ọpẹ́ tuntun o. Kó gbáyé mi ṣòwò ògo tó tayọ ọgbọ́n ìmọ̀ ẹ̀dá láyé. Torí pé bẹ́ẹ̀ gbogbo ṣe ń dàgbà nínú aláàbò, ìwọ ló yẹ Olúwa, ìwọ ló mọ̀ o. Ire lọ́wọ́ ẹni tí ire ti ń ṣàn o, iṣẹ́ ọwọ́ rẹ ni. Èmi ò máa rí yọrí o, Ọlọ́run mi o, ṣùgbọ́n mo ń fìlì rẹ nínú ayé mi, nínú ilé mi, nínú iṣẹ́ mi, nínú àdáwọ́lé mi gbogbo Olúwa. Èmi ò rí yọrí o, Ọlọ́run mi o, ṣùgbọ́n mo ń gbádùn rẹ lójoojúmọ́ o. I have assurance, Ọlọ́run mi o, wípé ẹ wà láàyè o. I have assurance, Ọlọ́run mi o, wípé ẹ wà o. Ọba tó dá ayé, tó dá ọ̀run, tó dá ilẹ̀, tó dá ohun gbogbo. Ó dá ìrà tó ń rìn ilẹ̀, ó dá ẹranko ní igbó. Bàbá, ìwọ ló dá ẹyẹ ojú ọ̀run. Gbogbo ohun tá a lè fojú rí àti èyí tá a fojú rí Olúwa, ṣèbí ìwọ ló dá wọn. Ó tún wá dá àwa ènìyàn o, ó wá fi wá ṣo lórí wọn. I have assurance, Ọlọ́run mi o, wípé ẹ wà láàyè o. I have assurance, Ọlọ́run mi o, wípé ẹ wà o. Látọjọ́ tí mo ti rìn èmi ò wá rí irú Ọlọ́run èyí rí. Látọjọ́ tí mo ti rìn o, mo wòye
àyíká ayé kò sẹ́ni bí rẹ bàbá àkọ́dá ayé o àṣẹdá ọ̀run aláwọ̀ tẹ́lẹ̀ ọ̀run o mọ̀nàmọ́ná tó ṣojú ọ̀run màròmàrò kò sẹ́ni bí rẹ o nínú àwọn ọba yẹ o látọjọ́ tí mo ti rìn Olúwa èmi ò máa dé rí irú Ọlọ́run èyí rí àbò tí rírí kò jẹ́ ń gbọ́ Olúwa ó tóbi lọ́ba Olúwa ẹ tóbi o ẹ tóbi o Olúwa ẹ tóbi inú ayé mi ẹ tóbi yéye àwọn kan á sọ pé ó lálà ó tóbi ló ń jẹ́ mi kò sẹ́ni tó lè fi ṣàkàwé rẹ̀ o ẹ tóbi Olúwa kò sẹ́ni tó lè fi ṣàfiwé rẹ̀ o ẹ tóbi Olúwa o ẹ̀yin ṣá láwí máa yẹ wọn Olúwa ẹ̀yin ṣá lálẹ́ wí léṣe o ẹ̀yin ṣá la sọ̀rọ̀ mẹ́ta ṣe àwí máa yẹ wọn a lè ṣe lè wí a lè wí lè ṣe òwí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ a sọ̀rọ̀ mẹ́ta ṣe àwí máa yẹ wọn ẹ̀yin ni bàbá tó tó bàbá o Jésù ẹ̀yin ni bàbá tó jù bàbá lọ ẹ̀yin ni bàbá tó tó bàbá Jésù ni bàbá tó jù bàbá mọ̀lẹ́yìn ni bàbá tó dá wa sí àgbàlagbà oyè Ọlọ́run tó lọ kọ́ni kése kò ní bẹ̀rẹ̀ kò ní òpin o àtayé rọ bí agogo àtòrí ẹni tí ó sì wọ́n ṣe ọba tí ń sọ lórí burúkú dolórí rẹ̀ mọ̀lẹ́yìn ni bàbá tó tó bàbá ẹ̀yin ni bàbá o tó jù bàbá lọ pariwo ẹ̀yin ni bàbá tó tó bàbá o Jésù ni bàbá tó jù bàbá lọ ẹ ṣe àyè ọpẹ́ yọ ó yọ sórí ipò tó wà yẹn tó ń sunkún lẹ́lòmíì gbàdúrà pé kóun tiẹ̀ dépò tó wà yẹn nínú gbogbo ká máa dúpẹ́ ẹ ṣe àyè ọpẹ́ yọ Olúwa ẹ ṣe àyè ọpẹ́ yọ o lórí ayé mi àyè ọpẹ́ padà yọ ẹ̀yin lẹ ṣe yí Olúwa agbára mi kọ́ ó bàbá mo lẹ́yìn lẹ ṣe yí Olúwa agbára mi kọ́ ó bàbá ẹ̀yin lẹ ṣe yí Olúwa Jésù agbára mi kọ́ ó bàbá ẹ̀yin lẹ ṣe yí Olúwa agbára mi kọ́ ó bàbá ẹ̀yin ni Olúwa Jèhófà ẹ̀yin ni Olúwa ọba wa ẹ̀yin ni Olúwa Jèhófà májò ẹ̀yin ni Olúwa ọba wa o ẹ̀yin ni Olúwa Jèhófà ẹ̀yin ni Olúwa ọba wa mélòó la lè kà nínú oore rẹ bàbá mi o ẹ̀yin ni Olúwa Ọlọ́run tó dá mi sí ẹ̀yin ni Olúwa Jèhófà ẹ̀yin ni Olúwa ọba wa ìgbà tó bá tẹ́ wa lọ́rùn you are the most high bó sì tẹ́ wa lọ́rùn o ìgbà tó bá rí jẹ́rìmù you are the most high tó bá kù díẹ̀ káàtó you are the most high God ẹ̀yin ni ó máa jẹ́ Ọlọ́run wa o you are the most high títí ayé o you are the most high you are the most high you are the most high yeah you are the most high God ọba tó ṣòwò tẹ́nìkan ò lè ṣe orúkọ rẹ̀ ti nìyí tó Jésù ìwọ ló ṣòwò tẹ́nìkan ò lè ṣe o orúkọ rẹ̀ ti lẹ́wà tó Olúwa o Olúwa Olúwa orúkọ rẹ̀ ti nìyí tó ní gbogbo àgbáyé orúkọ rẹ̀ ti nìyí tó Jehovah you are the most high Jehovah you are the most high God Jehovah Shammah you are the most high Lion of Judah you are the most high God unchangeable changer you are the most high Jehovah you are the most high God ọba tó ṣó tẹ́nìkan ò lè ṣe orúkọ rẹ̀ ti nìyí tó ọba tó ṣó tẹ́nìkan ò lè ṣe orúkọ rẹ̀ ti lẹ́wà tó Olúwa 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 wa orúkọ rẹ̀ ti nìyí tó ní gbogbo àgbáyé orúkọ rẹ̀ ti nìyí tó Jehovah you are the most high Jehovah you are the most high God Jehovah Shammah you are the most high Lion of Judah
You are the most high, God, unchangeable changer. You are the most high, Jehovah. You are the most high, God. Hallelujah. Lord, you are the most high. You are Lord, Baba. You are Lord, Baba. And I don't need you. What you buy? You are Lord, Baba. And I don't need you. I say, Olúwa. Olúwa, ẹ tóbi lọ́ba Jésù. Olúwa, Olúwa, ẹ tóbi lọ́ba. Ayé mi bọ́lá fún ọ, Jésù. Ẹ̀mí mi ó fògo fún ọ, Jésù. Ọba tó mọ̀ mí, tó dá mi, tó mọ̀ mí o, Jésù. Ìwọ ló mọ̀ mí, tó dá mi, tó mọ̀ mí o. Lọ́dún yìí ayé mi àti ẹ ó máa bu ọlá fún Ọlọ́run. Gbogbo iṣẹ́ bírà tuntun, àrà tuntun tọ́lọ́run máa gbé yọnú ayé mi àti ẹ á bu ọlá fún Ọlọ́run. Nípasẹ̀ iṣẹ́ agbára tọ́lọ́run máa ṣe nú ayé mi àti ẹ lọ́dún yìí. Gbogbo àwọn tí ò mọ Ọlọ́run wọ́n máa padà wá fi ayé wọn fún Jésù. Wọ́n máa mọ̀ pé Ọlọ́run bẹ láàyè, ọba tó sì ń gbọ́ àdúrà ni. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà lórúkọ Jésù. Àmín.